ẹ jẹ́ kí n ṣe báyìí bóyá kí n lo example yìí kí n tí mò ń sọ kó lè yé wa. Bóyá o lọ lé oníṣègùn, nígbà tí ẹ lọ lé oníṣègùn, ẹ ṣáà ń wo Yorùbá fíìmù dáadáa. Wọ́n wá fún ọ ní oògùn kan wípé kó o lò ó tàbí ọṣẹ. Wọ́n wá sọ fún ẹ pé tó o bá ti fẹ́ lo ọṣẹ yìí o gbọ́dọ̀ máa sọ àwọn ọ̀rọ̀ yìí sí i nígbà tí o bá ń lò ó tàbí oògùn yìí. Now yálà o mọ ọ̀rọ̀ yẹn o àbí o mọ ọ̀rọ̀ yẹn o ń láti kọ́ ọ lẹ̀ wàá wá crime ẹ̀ kó o lè mọ̀ àbí kí n ṣe bẹ́ẹ̀ ẹ ṣáà ń wo Yorùbá fíìmù. Now kí ló dé tó jẹ́ wípé dandan ló ní láti mọ ọ̀rọ̀ yẹn nítorí wípé there is a spirit that connect that word to that soap sí oògùn àtàbí ọṣẹ yẹn nítorí láìsí ọ̀rọ̀ yẹn ọṣẹ yẹn ò ní lè ṣiṣẹ́. So you will now notice that kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe èèyàn ó kọ́ kíní yẹn tipátipá èèyàn ó kọ́ lẹ̀ èèyàn ó ṣe. Now bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí nínú ìgbésí ayé onígbàgbọ́ náà. Onígbàgbọ́ kò lè gbé ayé láìsí ọ̀rọ̀ Ọlọ́run nínú ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ kò wà connected pẹ̀lú Ọlọ́run. Ọ̀nà tá a fi lè wà connected pẹ̀lú Ọlọ́run òun ni nígbà tí tá bá mọ ọ̀rọ̀ rẹ̀. Tí ọ̀rọ̀ rẹ̀ ń gbé inú wa. You know, I love this Bible verse because it make it clear for us. Tankai. John 14:23. The Bible said, ó ní wípé Jésù fún ọ pé bí ẹnìkan bá fẹ́ràn mi yóò pa òfin mi mọ́. Níbo ló ti fẹ́ rí òfin tó fẹ́ pamọ́? True the word of the Lord. Nínú òfin rẹ̀ ni yóò ti rí ọ̀rọ̀ tó fẹ́ ṣe kí ni tó fẹ́ pamọ́. So a children of God that is not carry the word of the Lord, you are empty. You are here pressing keyboard, that's fine. You are here drumming a lot of activities in the church, but you don't carry the word of the Lord inside you. You are failure. Let me tell you what the Bible said. Tẹ́bá kà sí ọgbẹ́ ìwà sọ pé yóò pa ọ̀rọ̀ mi mọ́. Tó bá fẹ́ràn mi, ó mọ̀ pé ó ń ṣiṣẹ́ fún mi. Ó ní wàá pa òfin mi mọ́. Bíbélì wa sọ pé bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀. See the promise. Ó wá ní bàbá mi yóò fẹ́ràn rẹ̀. Ó sì tọ̀ wá. Àwa ó sì máa ṣe ibùgbé pẹ̀lú rẹ̀. Bí o bá fẹ́ràn mi, ó pa òfin mi mọ́. Ó máa ka ọ̀rọ̀ mi ní ìgbàkúgbà. Àwa gan bàbá mi tí ń ṣe Ọlọ́run ọ̀gá ògo jùlọ. That is ìwà láàyè Ọlọ́run yóò máa gbénú àgọ́ yẹn. If you are a children of God, and that is why in the church you will see some rubbish or some gossip and àwọn ìbínú, àwọn ìjà, àwọn àrọ́kan, àwọn ìwà kan nítorí wípé ọ̀pọ̀ nínú ìjọ ni kàn fi àkókò wọn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Because do you know what scripture will do for you? Scripture will change your life. Let's look at the book of 2 Timothy 3:16. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run wà fún ìbániwí, ìtọ́ni, fún correction. Kí ìránṣẹ́ Ọlọ́run, kí ọmọ Ọlọ́run, kí ẹ̀yin àyànfẹ́ kẹ́ ẹ lè di pípé. So stay away from the word of the Lord, but you close to drum set. You stay away from scripture, but you close to the ẹgbẹ́ Esther. Ó jìnnà sí ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ó súnmọ́ ẹgbẹ́ Mary. Ó ní ojúṣe tó ń ṣe nínú ìjọ Ọlọ́run. Tí wàá máa làágùn bọ̀ṣọ̀, tí wàá máa ṣe bọ̀ṣọ̀. I'm telling you, there is no connection between you and God. 1 John 4:4. Ẹni tí ń gbénu mi, jẹ́ ẹni tí ń gbénu ayé lọ. Bí ò bá sí ọ̀rọ̀ Ọlọ́run nínú ẹnì kankan ò gbénu rẹ̀. Ògùn ní ń gbénu rẹ̀ àti ọ̀rọ̀ àlùmọ̀ǹṣàní, àwọn fíìmù Yorùbá fíìmù tó ti wò, àti àwọn movie Netflix ní ń gbé inú rẹ̀. If you permit the word of the Lord in your life, now you now complete a Christian, a follower of Christ. The error that we have today in church is because people are not, or children of God are not submit themselves unto the scripture. You will see someone will come into the church and make a big mistake. A pastor, a children of God, making mistake. Máa sọ àwọn ọ̀rọ̀ tí kò ní ìtumọ̀ lẹ́nu. Máa correct àwọn tí kò ní ìtumọ̀. Nítorí wípé wọ́n jìnnà sí ẹ̀kọ́ rẹ̀. Wọ́n jìnnà sí ìmọ̀ rẹ̀. Wọ́n jìnnà sí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n jìnnà sí àṣà rẹ̀. Wọ́n jìnnà sí ohun tí ó fẹ́. We can pray from today to tomorrow. If you don't learn his word, you are joking. Mo fẹ́ bèrè nígbà tó gún bá dé, kí ló fẹ́ fi defend ara ẹ̀? When devil came to tempt Jesus Christ, ó dá padà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó gba rẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run àti kọ́ ló fi dá lóhùn. Go and check God, the man of God in the Bible, especially in the New Testament. They will revert back to the word of the Lord in the Old Testament. Láti dáhùn. Àwọn Paul, àwọn Pétérù, wọ́n gbé ẹ̀mí mímọ́, wọ́n reverse padà gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ní ọjọ́ Pentecost ni mo ń sọ, out of apostle. So gbogbo ohun tí wọ́n sọ, inú ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ti ń dáhùn. Inú ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n fi ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ wa ẹnu wa gan kọ́nà ń jẹ́ kó lè nítumọ̀ nítorí pé kò sí ọ̀rọ̀ nínú wa. And that is where power comes. If you look at the book of John 15:4. Nítorí pé you have already stayed away from God if you don't know. The Bible said, ìwé John 15:6 pé ní ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín.
báwo ló ṣe fẹ́ gbé inú Ọlọ́run? Báwo lọ́lọ́run ṣe fẹ́ gbé inú ẹ? Bàtí Jésù sọ pé èmi nínú bàbá, bàbá nínú mi. Nítorí pé òun ti mọ ọ̀rọ̀ rẹ̀ through his word ni. A fake life of Christianity is when you are coming to church every time, putting sutana, putting your garment, putting your mufti, carrying your Bible without reading it. A fake life. You are pretending to God. Let me tell you something. I'm not judging you. We are trying to motivate ourselves. I was in that position before. Even now, we discipline ourselves. Try your best. Gbọ́n kan tó sọ ní ẹ máa gbé inú mi, èmi ò sì máa gbé inú yín. Ó ní gẹ́gẹ́ bí ẹ̀ka kò tí lè so èso fún ara rẹ̀. I can tell you something. There are some things you can't do. Tí o bá sọ̀rọ̀ Ọlọ́run nínú ayé èèyàn, àwọn kan wà tó lè dá ṣe. Kí ni nǹkan náà? Ó lè dá so èso rere. Bẹ́ẹ̀ ni mo ń sọ. Kí náà ń pè ní èso rere? Òun ní èso ẹ̀mí. Àwọn ìwà dáradára, àwọn ìwà òtítọ́, àwọn ìwà òdodo, àwọn ìrìn pẹ̀lú Ọlọ́run, olótìtọ́, olódodo. Ó lè dá ṣe. Àwọn ibì kan máa wà tó máa kùsí tó máa pọ̀. Nítorí pé you need the Holy Spirit to help you. You need the Holy Spirit to help you. Ẹ̀rẹ́ lomi in church báyìí. Àwọn pé pastor lé wọ́n ṣe. Tẹ́bá dẹ̀ di bó ṣe ń behave sọ́kọ̀ ẹ̀ lé. It's totally wrong. Kò pẹ̀lú òfin Ọlọ́run. Why the Bible says submit yourself to the husband? So the Bible said, ó ní ẹ máa gbé inú mi, èmi ò máa gbé inú yín. Ó ní gẹ́gẹ́ bí ẹ̀ka kò tí lè so èso fún ara rẹ̀. Bẹ́ẹ̀ ó ní bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò lè bí ẹ̀yin kò lè pé bí kò bá ṣe pé ẹ bá gbé inú mi. You can't be a fruit by yourself except you live in God and you permit God to live in you.